Wákàtí ní ti rókògó Àgbọ Yẹrawò ọ̀rọ̀ tájá gbọ́ tó bọ́ lọ́wọ́ eégbọn, tágbọ̀nrín gbọ́ tó bọ́ lọ́wọ́ ìbọn ìlàsọdẹ atamátàsé. Ọ̀pẹ gbọ́ nígbò, ó sọ gbogbo ara di kìkì àǹfààní fáráyé. Adarí oorun tiẹ̀ rèé o. Fọ̀rọ̀ yìí gbin kàsẹ́mì kò ṣẹ̀wé làákàyè lé. Bójò bá dá tán, eré oko rẹ̀ ó dúdú mìrìnmìrìn léwébẹ̀, yóò sì ta bọ̀kùà níṣu. Wákàtí Àgbọ Yẹrawò. Asán láyé kì í ṣe rọ o, àmọ́rọ̀ kò fẹ́ni tí ń fi kẹ́wọ́. Tó lásán láyé tó káwọ́ léwọ́, tó rọ́ lọ́rọ̀ ayé tó sọ wọ́n dẹ̀wọ́. Tí ń pe ọ̀rọ̀ òun padà dọ̀rọ̀, tí ń wọṣọnú àgbọ̀n tó láṣejù ní ká lọ́ṣọ. Tí ń fi ayé ọ̀run jinra rẹ̀ sáyé ọ̀gbun, tó ráyé sáfilélẹ̀ mórílégbó. Tí ń léjọba ọ̀run dágun lásìbi tá ó gbà rọ̀run, tó fi gírímọ́ńkáyé ẹ̀sìn sọ ayé dayanran fúnra rẹ̀. Ẹ bá ń wí fún un pé asán láyé kì í ṣorin rẹ̀ o, nítorí payé òye. Ẹ gbọ́ o, aláṣe ètò ó pàdánù láyé, aláṣejù ó kábàámọ̀ bó bá dọ̀run. Oníwọ̀ntúnwọ̀nsì nìkan ni ó kógojá láyé lọ́run. Gbọ́ yìí kó o yẹra rẹ wò. Asán láyé ò pé a má gbádùn ayé o, èyí tí ó bọ̀rùn ẹni jẹ́ la gbọ́dọ̀ lò. Mo rí yín náà o. Wákàtí Àgbọ Yẹrawò.